o ti n si die olomo le ehn wo mo kunrin to du leyin re nje o ti camera roll ni mo bi Ogbori Elemoso to je pe jo kejo an lati wa so ko mo nle won mo fun laye se mo pe iba wi nbe laarin wa ngba na owo nbe eru wa yawo mi bi mo mo fe lori won ni ro unless you will lose your role emi si fe ranse papa ntori ojo oni won fi mi se olugbon se mo pe pataki ni olugbon ni ile ogbomoso bo wa ni ko mo kola ko te pupu sowo awa na ma bo lohun du gbogbo gba na ni mo wa ni bo lati wa se musiliu da so fun jo o ma bo madina bi mo ola ni ko mo omo lo oni kini ko nso mi so to ba ri so musiliu da so fun jo musiliu lo so yi na so some pe mo ritan yen pa yes bo wa ye fe gbo ah eroyin faraye ah ke lo an bi mi lati jo ah ah mo si le dimu ti n ba wa nu oko mi ti mo fe to nkan kan se boya nle adie abi nkan kan mo sa ri pe ti o need kin pe capital sugbon o dimu o le gun le kankan mo igba ile ti mo ko nbadan ore mi lo wa se muslim da so funjo igba ti mo si dede na mo ti mo opolopo eyan awon carpenter be na mo pe ore mi kan ti en be ta jo ani community arin agola pe oni ba mi se opolopo ise to ba je ma ndi hamamu se ri asiko ti a body ise theater ari wi pe nti opolopo mo to pinpin awon oga ta ba ngba na bi ran lere pa imu won to pinpin ede yoba opolopo awon audience na lawon olugbo wa ah ogbede ni omo wi fun eni ba mo yoba so mi kwa ede yoba ti wa lara mi ngba mo ti wa moral school baptist secondary moral school boda kan be a npe ni odepeju o ti ku ni sin oni teacher wa awa baba yoba baba ati nkan kan ti mo pinu se pe artwork won da ede yoba po mo a mo nkan a sise ona ngba na ise to mo junu baba on lo bi omo kan to na di pataki loni o sise ni Adeleke University won pe boy yen ni Abenugan Sunday odepeju Ogundiji Odepeju ni baba ohun je oga mi ni ninu tan mo gbo wi pe Odepeju yi fanga ila to ko won lo gbe wa latorun ni ngba mo si dagba ti mo dede na won ojiyan but oga ti ku awon gan ni an je ki a mo pe ede Yoruba o wulo lojo waju tori mo jo gbogbo wa loju pe akila nkonu Yoruba ede Oyinbo n lo wu wa sugbon awon eleyi sa ntaku ohun ati Mr baba agba na ohun wa lati ragbiji bi maran ti o ko enwi fun awon eji ni baptist lodun na baba Yoruba ni won an ni an ti bo aran lorun dandan afi mo se debadan ti mo sari pe ise theater o wu mi opolopo ti si nse na ti an fi ma admire won ni pe ah ogbede se si mo pe ngba mo wa loko wa opolopo asa Yoruba yi lo ye mi idi ni pe kokuku si omo we kankan Yoruba na orisirisi awon alagbe bi eti yeri won a wa saba wa bi odun mo sa ri pe igba na ni mo ti ngba dawun boya iranu ni kin pe abi bakan en to jede Yoruba oye mi won ni ti omode ba nsagba ba nsoro to omode o ba dahun si bo pe titi amo ti won so nigba te eyan ba sise kan ti an ki kuse se mo ko se daada nu awon to je owo mi lewuju ni baba wa Adebayo Faleti pe Aladeji o gbianju njo kan lo ni Aladeji Munisa e kofa iwe ta fe ta ba fe pe Yoruba back cover kin la le lo Yoruba ori Olorun kan fun mi ni mo ni ah baba back cover ta ba pe le epo nko epo eyin iwe o wa bo mi lo inu mi dun tori laye igba ta nwi WNBS WNTV ni nbe nekan ah ba nti nba lo ini o mo je ntan o inira nbe nbi ori ori itage lode oni wo emi mo bi omo mejeji so yo bi nba ni ri asa nisin kaluku o gbe form wa ni pe ki n sign mi n wa gbogbo omo olomo ta jo se ofe ninu wa mo dun ni gbogbo e ti dowo omo jati ku oye won ra ere ori itage o rorun mo nisin
awon ti o ba se re ori itage ya to si pe omo wa ti en lo school de school ti en lo awon novel awon iwe kan ti won ro po wa nu syllabus omo ilewe ko ni jo ere ori itage to di oni ere ori itage to di oni bi igba pe la n lo pidan ni orisirisi moto le ikeru background ki sa nta cotton mo lati jo cotton photographer wa mo toro e oga kan ti en be ni agbokojo bo so photo baba jebu gba ba lere background ti o lo mo yo ko fun a e si ngba igba dan igba na a mo lo shana ta wa usa fi mo create bedroom so mo koko bayi ta ru ta fi kora won so ti yo nisin ko saye eyun mo e se stage ni e lo wo stage te fe lo e wa create set te le silekun wole silekun jade so ti yo nisin to ba wo ri pe oko ja anti enikan le da se ere ori tagi o nira ni ki se pe o gba yi e de awo ngba ba mo didi agbebo adie ta fi sogun ate ate won a fe fi meye ni o eso eye to tobi ju adegbo agbebo adie lo se pe shortage ni ilo le gba ticket e le gba 5000 opolopo cinema o ti eni ji o jade nle so ti o lo to ngba ta ntera mo do me home use video won yun my awon aims and objective wa ngba na ni pe ko mo keep awon eyan wa busy ti o ni pa n lo le oti an lo ja an lo de ti o to ngbo ba ti din cinema to wo so ti o nisin so o wa ti se so ti o nisin ere ori itage akara ogba yi njo le ya mo baba re ni bala ona ola oya ati sa owe johun o dabi e pe atupa ki ri na ri di are o ni re ade la fe mi lati asugbo ti n ba fe lo olohun je ki inspiration yen wa o ku ki mu pen ki n ko le o le die then enikan ti o fi lo mi o ni ko je through recordings pe elomi ta ba pa 1000 proverbs o ni to ba slot e yin o le wo moju ehn eyin o le mi ro pe o le rorun sugbon ki muwe mo ko we o nira bi mo ti wa yi ko je ki gbogbo nkan ba won je nlogun to ba wo awon eleyi ki won ko bi si won opolopo oga ta ba gbaye na kaluku lo o fi gbogbo ele fa awon mo ni atawon ore so iwe kiko mi o ronun pe emi ore mi ti do le njo kan la to yo si alade arigbabu o ti ku se mo po won kawe sugbon o ala kikanju ngba ba kokoko ngbo wa di pe a ko lo si printing kenekan ni won mo pe ye bayi ni ti o edit e gbogbo risirisi conditions wa nwa ni kaluku etu won be pe se be ti won je olorun mo fun mi so ti aba se to ba da ngbo ayinbo ti saye de o ti won wa recorded so ba ti e pa mo se ju be lo tabi awon kan be ti won je ajinase ti jeun ajigbon ni iru eni wo yi gbogbo n to ba gbo lenu mi o ba da le lori radio ya da bi pe mo gbo lenu en ti o ma wa se wahala were kankan monu so ti yo ajinase ti jeun ajigbon ni omo won eyin na ni eyin presenter wa agbalode e bere oro pelu dun lawo yi dan lo ngba ta kukura ngba e ba gbe kale yin o da bi pa ba yin le ti gba so ko ni idi ki mo se wahala kankan ese to saju ti gba force dan ehn yin le wa loke ba sa ba mu kini owo yin temi abi o